Nínú oṣù yìí tí mo rà, káyé máa bà á.
tí ì ní jí. Ẹ̀kú ìdájí arúgbó ọjọ́ lóṣù kejì yìí mọ́ oṣù kẹta ọ̀dì wá máma jẹ fún. Ó lè dàgbà yìí. Ṣé mo lẹ́ni tó lọ́wọ́ tó gbàdúrà? Ìmọ̀ ìmọ̀lẹ̀ yẹn sókè. Àbẹ kì í ṣe ìrẹ́lẹ̀ ló fẹ́ bá sọ̀rọ̀. Ìṣẹ̀dá ayé àkọ́lù ló fẹ́ bá sọ̀rọ̀ láyé. Ìṣẹ̀dá ayé àkọ́lù fẹ́ bá lọ́lọ́. Ẹlẹ́dàá mi dìde. Ó lè ṣàánú mi. 2025. Májè láyé mọ́. Àìsàn tí mo mọ lóko dànù. Tí ìràpadà kìíká. Dẹ́kùtù kìíká.